Olúwa wàá pẹ́ bí wọ́n pẹ́ tí ń pẹ́ o nípa ọjọ́ lọ́jọ́ lọ sí nípa ìsan ló gbà tó lọ́dọọdún láàrún orógbó ọdọọdún láàrún àwùsá ọdọọdún náà láàrún ọmọbìnrin lórí àtẹ lágbẹ́ Elédùmarè ìgbọ̀dún ọdún kan ní ọlọ́mọ wọn níjẹ̀bú ọmọ aláàrẹ ọmọ ń ṣe ní ọyọ máyọ mọ ohun tó ṣe ní onílé panijẹ ọmọ adìyẹ balógun ààrẹ òrókùn ààrẹ ẹdìyẹ ọmọ mo rẹ yẹmi òrókò gbà tí mo rókò tán ẹyẹ dáwà ti lórí igi ọmọ onígbò máde ọmọ onígbò máwọ Ìjẹ̀bú ọmọ eré ni wà ọmọ olówó iṣẹ́ báyé ó ti náwó òyìnbó tó dé òyìnbó dé owó náà ó pọ̀ sí ìjọ Ìjẹ̀bú owó ni pẹlẹbẹ Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni kékeré Ìjẹ̀bú owó ni ọlọmọ wọn nífẹ̀ẹ́ dáyé ìfẹ́ oyè ní gbogbo ọmọ tí ń mọ wá àìdúró kọba nífẹ̀ẹ́ ọ̀nì àìbẹ̀rẹ̀ kọba nífẹ̀ẹ́ oyè ògbà kò bẹ̀rẹ̀ àkọba nífẹ̀ẹ́ tolú bá sì kí wọn nífẹ̀ẹ́ ìdábẹ́rẹ́ òdúgbì tí náà fi wo ni wọn lọmọ lọ́dọ̀ kan tẹ́rẹ́rẹ́ ọmọ lọ́dọ̀ kan tàrà ọ̀dọ̀ tó sọ pẹ́rẹ́ èké tó sọ pẹ́rẹ́ èké tó dá ìkúlẹ̀ ọ̀ṣìlẹ̀ tó dá bàtà tó dá ìkúlẹ̀ adéláwọ̀ tó tó kù ní pélé wọn gbọdọ̀ kù ní iná àpapọ̀ àti ògbọdọ̀ kù sísẹ̀ ya onísọ̀pọ̀rọ̀ ní òmùmọ̀dọ̀ náà bẹ sọ̀pọ̀rọ̀ wù mí lẹ́nu kó máa bala bẹ ẹ̀kí mo gún ní ọ́nílé ìyá tó bí ọlọ́mọ ẹ̀kí mo gún ara ọdún ẹ̀gùn ọmọ ẹ̀kíládé egbò ẹ̀kí jẹ́ ègùn gún ni lọ ọmọ anílà méjì pẹ̀kọ̀rọ̀ ọmọ ẹ̀kọ́ ọmọ ìwò òkun bọ̀ ọkí bùkèlè ojú òǹdó lami ọmọ rẹ́yìn jẹjẹ òkun ọmọ àdọ́kọ̀ ló gbà gbà kíyẹn rẹ̀ má gbọ́n sí kẹ́mi kíkẹ́ ọ̀dọ́gbọ̀n ọgbọ́n kẹ́mi kíkẹ́ máa rọ̀ọ́gbọ̀n lálẹ́ kíkẹ́ta ìjẹ́ máa dẹ́gbọ̀n ọdún kẹ́mi àdéhùn lónìí ìgbọ̀dún ọdún kan ní o.